jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà. Ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. A ti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. A ti sún àti kan ògiri, ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró kálọ̀ dífá ọ̀run o. Láyé náà la ó wà, títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ó di láéláé pọ́npá, ó mà di láéláé pọ́npá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. Yé ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní ní dúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àsùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o. Ọ̀dọ̀dà kọjọ́ ayọ̀ má súnmọ́lé. Àwọn tí wọ́n sọ pé Yorùbá ò ní rọ́nà lọ, ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ báyìí. Ẹ wọlẹ̀ kẹ́ ẹ wẹnu ọkọ́. Gbogbo ẹ ti dàrú mọ́ wọn lójú lọ́wọ́lọ́wọ́ yìí, ó ti dàrú mọ́ wọn lọ́wọ́. Kò yé wọn mọ́, ṣùgbọ́n ọmọ Nàìjíríà never say die ní Nigerians. Àwọn kì í kú bọ̀rọ̀, wọn kì í gbèrè ìtìjú, ó tiẹ̀ ti hàn kó jẹ́ pé nǹkan ìtìjú ti ń ṣẹlẹ̀ sí wọn. Gbogbo ẹni tá a bá fi ṣolórí nílùú míì, bí ìlú bá ti dà báyìí mọ́ lọ́wọ́, irú wọn a máa resign, wọ́n á pass vote of no confidence lórí ara wọn, wọ́n á dẹ̀ resign. Àmọ́ irọ́ ni o, kì í ṣe ti Nàìjíríà o. Nàìjíríà ó yàmọ̀ kù síbẹ̀ ni, bó tiẹ̀ ti hàn kó jẹ́ pé mọ̀ kó ti dàrú mọ́ òun lọ́wọ́. Mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ẹ kú oṣù tuntun, ẹ kú ọdún tuntun, gbogbo mùsùlùmí ayé, Ramadan Kareem. Lágbára ọlọ́ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ni ó gbàjá lágbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook, ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ follow wa. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ follow wa ńbẹ̀ náà. Facebook a wà lórí Gbàgédemọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram a wà lórí Gbàgédemọ̀ _22. Lórí YouTube a wà lórí Bàbá Gbàgédemọ̀ TV BGI TV. Ẹ subscribe fún wa lórí YouTube, kẹ́ sì tẹ notification bell.
kẹ́ ẹ lè máa rí wa wò kedere. Yorùbá ẹ ṣáà jẹ́ ká ṣe sùúrù, ọmọ Yorùbá ẹ jẹ́ ká ní faradà. Gẹ́gẹ́ bí bàbá Ògúndé ti sọ nínú orin tí à ń play yìí, wọ́n ní pé ọjọ́ ayọ̀ ti súnmọ́lé, ká dúró gbọ̀ngbọ̀n, àsùngbàgbé ò ní kàn wá. Kò sí àsùngbàgbé bẹ́ẹ̀. Ṣé bí nǹkan táwa rí níbẹ̀rẹ̀ tí wọ́n sọ pé ká mórí wá ká fọrùn lẹ̀, ẹ̀bọ́n ló ń padà ṣẹlẹ̀ yìí, ó ti ń jájó gbogbo èèyàn lójú. Fúlàní ti ń fi rẹ̀ hàn gidi ju bá a ṣe rò lọ. Tẹ́lẹ̀ wọ́n kọ́ bẹ̀rẹ̀ látòrí region tiwọn, wọ́n á gbé Haúsá lọ bó ṣe wù wọ́n, wọ́n á pa wọ́n pakúpa. Nígbà tó yá wọ́n wò pé ibi tó dúró sí yóò nìkan ò tó, wọ́n ya bọ́ sí North Central, wọ́n bẹ̀rẹ̀ sí ní dọ̀yà háwọn náà bẹ̀, Sàǹfàrà foríkó, àwọn Kogi ò gbẹ́yìn. Nígbò yá wọ́n bọ́ sí South West, ilẹ̀ Yorùbá àti South East àti South South, àwa náà bẹ̀rẹ̀ sí ní foríkó. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sá, wọn ò rìnrìn àjò pẹ̀lú mọ́tò mọ́. Gbogbo ẹni bá fẹ́ lọ Àbújá látèkó yóò ya wọ aeroplane tàbí kó wọ train. Nígbà náà làwọn èèyàn tó lè gúnlẹ̀ ayọ̀. Gbogbo ẹni bá fẹ́ lọ sí Kano, Kaduna yóò ya wọ train tàbí kó wọ aeroplane. Àwọn oníbàárà wá rí pé àwọn èèyàn máa gun orí ilẹ̀ mọ́, àwọn ò ráwọn èèyàn jí gbé púpọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀. Ariwo Fúlàní lọ́tún Fúlàní lósì ó lọ lẹ̀wẹ̀sì. Àṣé wọ́n dẹwà lẹ́kẹ̀ ni. Ṣé wọ́n kúkú ti mọ̀ pé àwọn tó wà ní ètò ìdí ààbò nílùú Nàìjíríà, wọ́n kúkú ti mọ̀ pé bísínẹ́sì ni wọ́n fi ṣe. Àwọn ti Jonathan tó kúrò ńbẹ̀, àwọn fi ṣe bísínẹ́sì kọjá. Ayé bẹ̀rẹ̀ sí ní pariwo Dasuki gate, Dasuki gate, Dasuki ayé agbowó kí wọ́n fi bá àwọn Boko Haram jà, yóò ya dàsápò òun àtàwọn kan àjọ pé. Nígbà tíjọba ìdébẹ̀ wọ́n halẹ̀ bí ẹni pé àwọn náà fẹ́ combat tó ń ṣẹlẹ̀. Inú wa ń dùn aláàtí rí mẹ́sáyà, láìmọ̀ pé rí àṣà lárí láyé Goodluck, láìmọ̀ pé original ló ń bọ̀ sí tí wọ́n yìí wá burú jù o. Torí pé every year ni wọ́n budget owó ńláńlá sí security. Àmọ́ ṣe ló jẹ́ pé ogun tó ń káràlú tẹ́lẹ̀ kódà ó wọ báràkì lọ gbé sójà nísìn. Aráàlú nìkan lógun yẹn bájà nígbà ayé Goodluck. Àmọ́ ń gbòdáyé Àtìláwí láńlọ́ọ̀dù Aso Rock, kí ló ṣẹlẹ̀? Ogun bẹ̀rẹ̀ sí ní wọnú àmì báràkì lọ, ó gbé méjọ̀ kìíní wọ́n pàfò, wọ́n jí kejì gbé lọ, tí ò sí tó ṣẹlẹ̀ torí ẹ̀. Àwọn ènìyàn wá bẹ̀rẹ̀ sí ní paráàlú bó ṣe wù wọ́n, wọ́n á pa kúkúrú, wọ́n á pa gúngùn. Wọ́n ti wá rí pé àwọn èèyàn wọ mọ́tò mọ́ lórí ilẹ̀ púpọ̀. Wọ́n wá gbá rìsáàṣì pé kí ni wọ́n dẹ̀ tún lò. Wọ́n rí pé train àti aeroplane ni. Wọ́n wá lọ dènà dè wọ́n nídìí train. Wọ́n rí bọ́ǹbù mọ́bẹ̀. Train tó kọ́ ń bọ̀ báyìí tó forí kó gbàá nìyẹn gbọ́ tí bọ́ǹbù dún. Ó wú irin train tìdítìdí, train yẹn sì derail. Wọ́n kó ètí wọ́n máa kó nínú àwọn èèyàn, wọ́n pa ètí wọ́n máa pa. Lára wọn ni dókítà kan tí wọ́n sọ pé ó kù bí ọ̀túnla fún láti lọ sí Amẹ́ríkà ni. Oríṣiríṣi èèyàn ló farapa nínú tírèènì yìí. Bí ẹni pé kò tó, wọ́n tún lọ sí airport tí ò ṣẹlẹ̀ rí. Gbogbo ohun tí ò ṣẹlẹ̀ nínú ìtàn Nàìjíríà rí. Giant of Africa, the ant of Africa. Ìlú tó ń ṣàn fún wàrà tó yin tẹ́lẹ̀, ó ti ń ṣàn fún ẹ̀jẹ̀ àwọn èèyàn nísìn, ẹ̀jẹ̀ aráàlú. Wọ́n tún lọ sí airport, wọ́n tún lọ pa gbèjègbèjọ pẹ̀lú plane ò gbọ́dọ̀ fò. Ṣebí nǹkan méjì tẹ́ fi ń sá lọ mọ́ wa lọ́wọ́ rí, train àti aeroplane. Ẹgbà bá wá bá yín bí méjèèjì, ṣé Yorùbá ní bí mọ̀ọ́mọ́ ò bá lọ bókè, kókè náà lọ bá mọ̀ọ́mọ́. Nígbà tó ti rí pé àwọn èèyàn ò ṣetán láti gbójú lẹ̀ mọ́, káwọn bá máa rí wọn jí gbé, wọ́n ya kúkú lọ bí méjì tí wọ́n rí pọ́n lò, train àti aeroplane.
bóyá ṣíìpù ló dẹ̀kú sí ta máa fi rìn. Bàbá rẹ̀ ní fáfẹ́ kú Òlóṣòdì lọ sí Mushin kó yá lọ́wọ́ fẹ́ rí. Bàbá rẹ̀ ní fẹ́ kú ní Olómore tàbí Tọ̀ṣìn sí Ọbántòkò kó lọ sódò Ògùn kó lọ wọkọ̀ ojú omi. Bàbá rẹ̀ ní fẹ́ kú Lápáta sí Dùgbẹ̀ kó yá lọ wọkọ̀ ojú omi. Bóyá tó kúkú sí nìyí. Torí mi ò rí nǹkan náà tó kù tí wọ́n pè ní security mọ́ nílùú yìí. Ṣé ká sọ pé ìlú yìí ti di failure ni àbí kí ni ká pè é? Iná oko iná ilé lọmọ oko sì máa padà yágbẹ̀yìn. Ó ti bẹ̀rẹ̀ sí ní ba àwọn tá a pè lé lórí nísìn, ó ti ń ta wọ́n lára. Bàtà ti bẹ̀rẹ̀ sí ní ta wọ́n lẹ́sẹ̀. Mẹ̀kúnnù nìkan ló forí ko tẹ́lẹ̀. Ó rí tírèènì àti ẹrọpléènì tí wọ́n lọ yìí, ibi táwọn ń gbà tí wọ́n nìyẹn. Ọwọ́ dẹ̀ ti ń bà wọ́n náà bẹ́ẹ̀ sìn, oníkálùkù wọn ti wá ń gbóhùn sókè. Ṣé rí fídíò tẹ́ fẹ́ wò yìí, fídíò tá à ń ṣe lọ́wọ́ tẹ́ ń wò yìí, mo lè pè níròyìn ayọ̀ fún gbogbo ọmọ Yorùbá torí pé èmi ń rí pé àsìkò ilé tó lọ. Mo mọ̀ pé ńgbà tó bá yá ní bá ṣe ń bá bọ̀ yìí, ọlọ́mú sì máa padà dọ̀mú ìyá ẹ̀gbẹ́. Káwà lódindi yóò yí àwọn ará bímọ, ó ti dàrú mọ́ wọn lọ́wọ́ pátápátá. Ìlú tó fara rọkọ́ léèyàn gbá kò tí ìdìbò, ìgbọ̀n bá gba gbogbo ẹ̀jẹ̀ fún wọn before 2023, káwọn ohun tó fẹ́ gbé náà kò tí. Tírẹ́ẹ̀nì àti aeroplane táwọn ẹni ìbẹ̀rẹ̀ sí ní kidnap àwọn èèyàn yìí, àwọn ni wọ́n máa because àwọn ni wọ́n wọ train àwọn náà wọ aeroplane. Pàápàá jùlọ aeroplane, àwọn ni wọ́n wọ aeroplane ju ẹ̀ṣẹ́ni tí ò ti jẹun kánú. Lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo lọ sí Àbújá, èmi àti ọmọ tá a jọ lọ, we spent nothing less than 250,000 lórí aeroplane nìkan return ticket. Ẹni mélòó ló lè afford 250,000? Mẹ̀kúnnù mélòó ló lè ṣe? Definitely àwọn tán rí jẹrímu náà ni wọ́n wẹ̀. Ẹlòmíì dẹ̀ ń wọ̀ báwa ṣe wọ̀ lẹ́ẹ̀kan yẹn tó ru wá lára yẹn. Ẹlòmíì wọ̀ everyday. Ó ṣiṣẹ́ l'Àbújá, ó dẹ̀ ń gbé Èkó. A bá pléènì lọ láàárọ̀, a dẹ̀ bá padà lálẹ́, ó ti lọ ó ti dé ìṣẹ́jú mélòó ni. Gbogbo ẹ̀ láàrin 1 hour ó ti padà s'Èkó, láàrin 1 hour ó ti d'Àbújá. Bó ṣe ń lọ everyday nìyẹn because the money is there. Nísìn ó làwọn alátiláwí àwọn agbébọn ó ní wọ́n ti lọ bẹ̀rẹ̀ sí ní dọ̀yà àwọn yìí. Níbo ló kù tá fẹ́ lọ? Jù pé kó ní kálukú kó lọ dọ́mù ìyá ẹ̀gbẹ́, kó lọ mú dọ́mù ìyá ẹ̀gbẹ́ lọ. Ẹ jẹ́ kí Yorùbá máa lọ jẹ́jẹ́, kí Ìgbò náà dó ara wọn, kẹ́yìn Fúlàní àtàwùsá kẹ́ fèsì ara yín, kẹ́ máa bá lu yín nìṣó. Because bẹ́ẹ̀mi ṣe rí yìí, kò sí solution kankan sọ̀rọ̀ lù yìí ju pé ẹ jẹ́ kọ́ lọ́mú dẹ́mù ìyá ẹ̀gbẹ́, ẹ jẹ́ kí tribe kankan máa ṣèjọba ara wọn. That's the only solution. Bẹ́ẹ̀ pé ẹ sì kó wa pọ̀, ẹ sì ní káṣíjọ máa jẹ́ wọ́n Nàìjíríà. Àwọn kan proof supremacy lórí ìlú yìí. Àwọn kan rí pé they are born to rule us. Ó lẹ́ṣẹ́ rí tán fagídí ṣe tán ṣe yìí. They just want to become our leader at all cost. Wọ́n ṣàfẹ́ rúùlù wa dandan. Wọ́n wá believe pé nígbà táwọn bá dọ̀yà á wa dáadáa, á sọ̀tàn bù fáwọn. Ni wọ́n ṣe ń gbé kúkúrú tí wọ́n ń gbé gúngùn, ni wọ́n ń gbé ọkùnrin, ni wọ́n kódà àfi ọba ò safe. Gbọ́ mi, bí wọ́n bá ní èèyàn lọ tẹ́lẹ̀ tó bá wọ police station, àṣírí ẹ̀ ti bò, kì í ṣe ń sìn mọ́, ṣáwọn kan gbọ́ ọlọ́pàá. Brother kan tí mo mọ̀ tó súnmọ́ mi dáadáa, wọ́n ṣẹ̀ jí gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni, ọlọ́pàá ni. Ó níye mílíọ̀nù tí wọ́n fi gbà kalẹ̀, kí lọ ọlọ́pàá rí ṣe sí? Kọmíṣánná ti gbọ́, wọ́n kàn wá bẹ̀ wọ́n wá kalẹ̀. Don't worry, kọmíṣánná ti gbọ́, ẹ má gbé kọ́ọ̀lù wọn mọ́ o. Ìbàjẹ́ pọ́n gbọ́ràn sí wọn lẹ́nu ni, bóyá brọ́dà yẹn bá ti kọ́lẹ̀ gbé. Bóyá ìbọn ti wọlé sùn, Ọlọ́run ló ní káwọn ẹbí ya fúnra wọn brain. Àgbọ̀ kankan mọ́ látẹnu ọlọ́pàá lẹ́yìn ìjọ kan tí wọ́n wá fìtì jù kí wọn. Tí brọ́dà yẹn fi discharge tó fi release ẹ̀, àgbọ̀ kó lẹ́nu ọ̀lẹ́ kí náà bẹ́ẹ̀ ṣe sí táwọn àmì ò rí nǹkan ṣe. Ṣáwọn tó ń wá mí báràkì lọ jí odindi méjọ gbé ni wọ́n fẹ́ gbé common inspector àbí ASP tó fẹ́ sọ̀rọ̀ tọ́lọ́pàá wá lẹ́nu ìtàbí ṣe ti lọ́lọ́pàá fẹ́ ṣe. Àlọ́rọ̀ yìí ti dàrú mọ́ wọn lójú, ọ̀rọ̀ yìí ti dàrú mọ́ wọn lọ́wọ́ lù yìí. Inú mi dùn fáwọn National Assembly tí ń gbóhùn sókè
ìkíní ìkejì kẹta àwọn oríṣiríṣi náà ti sọ̀rọ̀. ṣé ó dáa ṣó ṣe gbọ́? níbo wá ní security tún kù sí? láìpẹ́ yìí ni wọ́n ṣe gba àwọn train tans ọyọ billions of dollars ni wọ́n fi ṣe o tó káwọn Chinese wá láti China ń tán fi campaign yẹn báwọn ṣe sílùú o kò sí náà o kò sómi o kò sówó ọ̀hún gan bàjẹ́ o oúnjẹ di wàhálà fẹ́dà láti jẹ o ìnira la fi ọlọ́màjà fìnira lólé ayé kò sí ọmọ Nàìjíríà kan tẹ́ máa rí lénìí mi sọ àwọn tó wà nípò ńlá o ṣùgbọ́n pé mẹ̀kúnnù tó máa sọ pé inú òun dùn bí ìlú ìṣe lọ irọ́ ni o kódà ńgbà táwa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ ọjọ́ kìíní àná gbogbo àwọn tí wọ́n ń bú wa ńgbà yẹn pàǹdà lúrú gbogbo wọn ni wọ́n ti wá ń fojú ara wọn rí pàǹtùlù ṣe ni àdárú Yorùbá bọ̀ wọ́n ní àìkẹhùn sọ̀rọ̀ òun náà ni àkẹtàn sáré oníkálùkù tí ń kẹtàn sáré sìn ṣógun tó ti ń wọlé kó gbogbo wọn oníkálùkù tí ń fojú ara ẹ̀ rí nígbà tí kíní ìkọ́ bẹ̀rẹ̀ táwa ń sọ pé mistake láti ṣe ẹni tá a dìbò yan yìí ṣe greatest mistake on our part oníkálùkù wa ti fojú rí sí èmi ìwà nú ẹni tó dìbò fún kódà mo tún ra minerals fáwọn èèyàn láì mọ̀ pé wàhálà la gbé wálé wọ́n dẹ̀ promise wa 2019 wọ́n ní you go to next level àṣẹ next level là ń lọ lóòótọ́ now we are in next level ẹni orí yóò dilé Yorùbá wá láwọn fẹ́ lọ àwọn kan ṣépè fún wọn ta Yorùbá láwọn fẹ́ lọ àwọn kan ní dandan wọn ní lọ́ọ̀bì kankan ṣé ẹ mọ̀ pé ńgbà míì tí ìtàkùn bá mú kí náà pè erin tí ìtàkùn bá mú erin tó lóun fẹ́ múlẹ̀ òun àtẹrin náà jọ máa wọ́dọ̀ erin awọ wọ́dọ̀ báyìí ni gbogbo ẹni tó lóun fẹ́ jẹ́ tàkùn so mọ́ Yorùbá lẹ́sẹ̀ pé kí wọ́n má gbòmìnira ẹ gbọ́ èmi ò ṣe pé òun àti wọ́n máa sọra wọn di tàkùn tẹ́rin máa wọ́wọ́ mi ní níbi tá à ń bọ́rọ̀ yìí bọ̀ sí èmi ò mọ ibi tó kù tá a fẹ́ lọ bẹ́ẹ̀ wọ mọ́tò sí ẹ̀ dáràn bẹ́ẹ̀ wọ tírèènì ẹ gbé bẹ́ẹ̀ wọ aeroplane ẹsẹ̀ bẹ̀rẹ̀ wàhálà bẹ́ẹ̀ dúró nú ilé yín wọ́n ń bọ̀ bẹ́ẹ̀ dúró léèwé wọ́n ń bọ̀ bẹ́ẹ̀ gbọ́mọ lọ́sípítù wọ́n jíyàn gbé lọ́sípítù where do we want to go kódà ń gbéyàn mọ́sálásí àwọn brothers mẹ́ta àti méjì tí wọ́n gbé láìpẹ́ yìí tí mo lọ́lọ́pàá wà ní mọ́sálásí náà ti lọ kó wọn mọ iye tó kó ṣọ́ọ̀ṣì bíi January àbí last year ni mo gbé fídíò ẹnìkan wá tí wọ́n ń ṣe ṣòru sẹ́lẹ̀ ṣọ́ọ̀ṣì wọn wọ́n dẹ̀ lọ́bẹ̀ wọ́n dẹ̀ kódà kìí ṣe kán bí wọn pé nìkan wọ́n tún dislodge inú wọn pàápàá where is the security? ẹ̀gbọ́n ní security wá kù sílùú yìí kò sómi kò síná kò sóúnjẹ kò sówó kò sí náà lọ́ fi dómi lù yìí. Why is this government still in government? ṣé wọn ò rí pèsè failure ni? The government is already failed. It's a failed government. Ìjọba yẹn ti fail already. Situation tó jẹ́ pé aráàlú ń sunkún gbogbo ìgbà. Ẹ̀yin dẹ̀ sì wà ń bẹ̀ pé ayé olórí kíni. In tó wá ń dùn mí ni wípé àwọn ẹni yóò accept pa wọn jẹ̀bi. Àwọn ẹni yóò accept pa wọn ò rí ṣe. Àwọn ẹni yóò accept wípé ìlú yìí ń dàrú má wọn lórí. Wọn ò mọ̀, wọn ò gbàgbọ́. Wọn ready láti accept ní ìlú mi ìlú tó jẹ́ advanced country olórí ibẹ̀ àti resign ti pẹ́ a ní no I pass vote of no confidence for myself this government is a failure a dẹ̀ resign honourably bó kọ̀ràn yẹn wọ́n tún gbà kò tí kiri 2023 ní báyìí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní campaign ká tún wá dìbò fáwọn ọ̀ká bẹ̀rẹ̀ ká tún padà sínú ìyà ọdún mẹ́jọ míì ẹ̀ mọye tán ta dọ́là ń sìn ẹ mọye tá ń tá ara kò ráìsì ẹ mọye tí ike ẹ̀wà kan dà ẹ mọye gààrí tẹ́lẹ̀ tó jẹ́ pé gààrí ti wá di oúnjẹ olówó sìn 70% of the family of a family in this country cannot afford 3 square meal 3 square ti jìnnà ju 1 square meal ẹlòmíì ò ti jẹun ní tilẹ̀ tí mọ́ àwẹ̀ tó dé ìbáṣirí ọ̀pọ̀lọpọ̀ torí àwẹ̀ ti bá àwẹ̀ lẹ́tẹ̀lẹ́fẹ̀ lómi kò sí kankan tó fi jẹ sàárì kò tí gbọ̀kan lè tí ó fi sínú irúgbèsí ayé tá gbé Nàìjíríà lọ́wọ́ yìí ni Yorùbá wá wòra wọn títí wọ́n nítò ṣebí Yorùbá ní bí ọwọ́ ò bá ṣe ṣán wọ́n náà máa ká sórí ni
Iwájú ò ṣe lọ, ẹ jẹ́ kẹ́yìn ṣe padà sí náà. Ẹ jẹ́ ká ṣèjọba ara wa lọ́wọ́ ara wa. Á débùté ayọ̀ tá a bá ṣe báyìí. Àwọn kan dúró ń bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ọmọ Yorùbá tán láwọn fẹ́ ṣe bẹ́ẹ̀. Tọ́dẹ̀ jẹ́ Yorùbá o. Ẹlòmíì olórí ẹ̀sìn. Ẹlòmíì wà níjọba tóun náà jí jẹ́ ń bẹ̀. Wọ́n wá fẹ́ kó tán. Fúlàní ń bọ̀ wá jí yín gbé láìpẹ́. Èmi ò mọ bí tá a tó fẹ́ lọ mọ́. Àwọn House of Rep member mẹ́ta yìí, mo fẹ́ ká lísìn sí nǹkan táwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ lẹ́sẹẹsẹ. Ìkan sọ pé lórí bí security ò ṣe sí. Ó ní kò síbi tá a dé sí tí wọ́n jíyàn gbé, ìyẹn sọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì sọ nípa olè tí wọ́n fi insecurity tí wọ́n fi jà. Èló ni wọ́n budget fún lù lórí security. Òun dá security ọ̀hún wá dà. Ẹlẹ́ẹ̀kẹta sọ pé ẹ wo kúkú advisable, ẹ jẹ́ kí gbogbo Nàìjíríà sì máa gbébọn. Ẹ legalize, ẹ jẹ́ kí everybody wá máa gbébọn. Ẹ gbọ́ ọ̀rọ̀ House of Rep member làwọn tó ń sọ̀rọ̀ yìí o. Ní tí mo ṣe ń sọ nìyẹn pé àwọn táwa ń wò ní olórí ó ti ń ba àwọn náà báyìí. Ẹ mọ̀ pé Yorùbá ní ìgbà tí aburú bá ṣẹlẹ̀ sí ọmọ mẹ̀kúnnù, wọ́n á ní irun bí lọ́ọ̀lù, ẹ̀jẹ̀ oṣù ẹlẹ̀ sọmọ ọba, wọ́n á lè mọ̀ wọ̀lù. Èmọ̀ tí bẹ̀rẹ̀ sí ní wọ̀lù báyìí toró ti ń kan àwọn náà díẹ̀díẹ̀. Gbàgbéje wọn ni wọ́n wà ní tírẹ́ẹ̀nì tí wọ́n lọ dìrẹ́ẹ̀lì yẹn. Gbàgbéje wọn ló wà ńbẹ̀. Airport tí wọ́n lọ disturb wọn tí wọ́n destroy bẹ̀ fún wọn yẹn. Gbàgbéje wọn náà ló wà ní flight already tó yẹ kán fò tí wọ́n jẹ̀ kán fò. So èèmọ̀ tí ń wọ̀lù lọ́dọ̀ wọn báyìí látọdún ìtàn ti ń pa mẹ̀kúnnù bọ̀ kó kán wọn ríro. Àmọ́ gbò tí ń bẹ̀rẹ̀ sí ní wọlé wọ́n sìn tí kìyẹn ti ń jà tó ti ń gbọ́mọ ọba èèmọ̀ ti bẹ̀rẹ̀ sí ní wọ̀lù sìn. Ẹgbọ́n tí wọ́n fẹnu ara wọn sọ ní House of Assembly ní National Assembly ní House of Reps. A tún wá play ti ọba tó wá tún fi lé Smart Adéyẹmí. Ẹ wà gbọ́n tóun gan sọ fún rẹ̀. Ṣé ẹ mọ̀ pé tí bàtà bá ti bẹ̀rẹ̀ sí ní tààyàn lẹ́sẹ̀ èèyàn ó máa láhùn. Àwa mẹ̀kúnnù là ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Àwọn tó yẹ kó sọ̀rọ̀ tí wá ń gbóhùn sókè sí torí pé bàtà yẹn ti ń ta wọ́n lẹ́sẹ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ á gbọ́ gbogbo wọn. You travel by road, you are kidnapped. You go by train, you are kidnapped. Last week, the airports were attacked by bandits. You sit at home, you are kidnapped. You send your children to school, they are kidnapped. Mr. Speaker, a few weeks ago, somebody was kidnapped in a hospital. So where are you going to stay? Army alone gutted 420 billion in 2020 budget. Only 16 billion for capital expenditure. The remaining 406 billion were for recurrent expenditure. In addition to this, there was 100 billion naira allocated for Operation Lafia Dole. In 2021, we budgeted 460 billion for Nigerian Army alone. Only 29 billion was for capital expenditure. The remaining were for recurrent expenditure. In 2022, we budgeted 571 billion for Nigerian Army alone. Only 37 billion is for capital expenditure. The remaining were recurrent expenditure. Mr. Speaker, the truth of the matter is security in Nigeria has become a cash cow business. Mr. Speaker, it's a cash cow business. They don't want it to finish because they realize that everybody's attention was diverted towards Northeast. Okay, let them relieve Northeast to some extent and move to Northwest. After Northwest, they move to Southwest. Before you realize what is happening, the whole country is gutted with security challenges. I think Nigerians at this moment should be allowed to also take arms. Nigerians must be allowed to take arms in defense of their innocent souls, defend their hard-earned resources and property. Because it's like a monumental failure. If the agencies of security have failed, then Nigerians should not be failed.
Nigerians should not be seen as a failure. Let Nigerians organize themselves in the name of civil defense. Civil defense. Let them organize and raise defense for their own souls, innocent souls. Because if the responsibility of the government and the security agencies cannot be carried out democratically, then let's go to jungle. Everyone has cause to defend himself. I rise to support the motion. I'm smart at the end, and I represent the good people of Igboho'S. And like Mr. President, we attest to it. I personify the masses of this country. And each time I speak from the language of the man on the streets. Mr. President, insecurity is a serious problem today in Nigeria. And there comes a time when you cannot but speak the truth, irrespective of the sentiments you may share. Today, Mr. President, all of us have been threatened. Our families, our nation, our state. Order. A lot has been said this morning, Mr. President, and I want to thank you for giving us time to speak expressly on this issue. Like my sister was saying, there comes a time when talk will talk itself. There comes a time when truth will become like a torchlight in the midst of silence. So you are forced to talk. Mr. President, we need not run away from the fact that more than ever before in the history of our nation, this is the worst instability we are facing. In fact, this is worse than the Civil War. Are you in PDP? Mr. President, the solution is very simple. Today there are a lot of misgiving, a lot of misinterpretations of what is happening. Some people believe, some people in government are supporting this move. Some people believe, some people sponsor those who are destabilizing our nation within the country. The answer is very simple. We cannot pretend that we are capable of confronting the situation in our hands. America, as powerful as they are, when the pandemic came, got to a point that China had to claim, they came to their rescue. We shouldn't pretend that we needed foreign support now. Let nobody deceive us, Mr. President. A lot of billions of naira have been voted for security services. Nothing is coming out of it. We wouldn't wait until our nation gets bombed. Let us shout and call for foreign support. I am a APC man and I've been supporting my party. But the president should get to know that it has gotten to a point that we who are supporters, who are members of the APC, we can no longer keep quiet. The president must rise to the occasion. You will not see the truth and you are afraid to say it because you will die. We must open, Mr. President. The nation is on fire. The president must rise to the occasion. It costs us nothing to get foreign support. We must rise to the occasion. We must bring in people to save this country, or else we will be consumed. Every one of us will have a chapter for history. Whenever the history of this period will be written, whatever is our position, we have a chapter. We cannot keep quiet any longer. It has gotten to a point that we cannot sleep with our two eyes closed. We are not free. Our children are not free. The president must rise to the occasion. There is no nation that is so powerful that doesn't need support of other nations. Individual cannot say you will leave the world without any other person with you. So we must rise. The situation is our security system has collapsed. It has failed. And because it has failed, we need to look for foreign support. It costs Nigeria nothing. Forget the ego, forget the superiority of Nigeria in African nation. Today, we are facing serious problems. If our nation is to survive this period, I'm not in doubt that the security architecture we have today cannot cope with what we are facing. Every part of this country is threatened. From the north to the south, nobody is safe. Nobody can travel 50 kilometers in our nation. I feel like shedding tears for a country that we grew up, where nobody had ever seen when you travel from Lagos to Maiduguri. I done it in time past. Today I cannot travel from here to Kaduna to Niger State where I was born.
The president must know that this is a bad time for our nation. We must look for foreign support to save this nation. This is my position, Mr. President. We must rise to it. They are killing people in the east, in the west, in the south, in the north. We should shut down the National Assembly. Let's shut down. If we cannot save this country, we stay in our homes. Our country is bleeding. People are in poverty. There's no food. People are hungry. Insecurity is threatening us. We cannot pretend. It's better we're not here. There's no next thing here. People are dying. Every day Nigerians are dying. We must learn to education. As for me, Mr. President. èrò tó ń lọ sókè òkun ẹ̀yìn dà. ságbàsúlà àti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. ọpẹ́ o. ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí mẹ́kà òun jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Force Excellent Able Travels and Tours Limited wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. Force Excellent Able Travels and Tours Limited àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. ẹ lè pe 09055052472. ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639174163 wọ́n wà ní nọ́mbà 45 Shokenway Òkè Ìjẹun Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. Force Excellent Able Travels and Tours Limited. ìrìn àjò dìrọ̀. ẹ káàbọ̀ padà. ẹnìkan sọ pé àbí kán ní kí gbogbo wa máa gbébọn kan legalize ẹni. ó ní tí ò bá ṣe tò ní tùbínùbí, ẹ jẹ́ ká kú máa fi tọmọ ọ̀tá ṣe, ẹ jẹ́ ká máa fi wèrè ṣe fún wọn, kò ní kálukú máa fi bọn defender rẹ̀. ẹnìkan sọ pé billions kìíní kan billions kìíní kan billions ni wọ́n ya mark 2020 2021 2022 2019 bẹ́ẹ̀ lọ bí wọ́n ṣe ya mark owó ńláńlá fún security. Where is the security? Security náà dà. ẹnìkan sọ pé ẹ lè rìn lórí ilẹ̀ wọ́n á jí yín gbé, ẹ lè rìn lófurufú ẹ tún dáràn, kódà bẹ́ẹ̀ rìn lójú orin ẹ gbé, kódà wọ́n gbé èèyàn mọ́ hospital. Kí ló tó wá kù? nígbà tá à ń sọ níjọ́ kìíní àná wípé àfi dandan kí gbogbo wa rí n tó yẹ ká rí, oníkálùkù panumọ́ àṣebí pé kò kàn wá. ráwọn tó ń ṣẹ̀bẹ̀ sí ní sọ̀rọ̀ Smart Adéyẹmí sunkún ni pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn, ó sunkún ni, ó kà lára, ó ní let us shut down this National Assembly because we are in total failure. We have totally failed. ó dùn lẹ́nu ẹ̀ láti sọ bẹ́ẹ̀, ṣebí gbò kàn wọ́n ni. mo sọ lẹ́ẹ̀kan, tí jìbájà tó bá ń gbé ọmọ mẹ̀kúnnù wọ́n á nírun bí lọ nílùú, ṣùgbọ́n tó bá ti ń jà tó ti ń wà àfin ọba tó ń gbọ́mọ ọba lọ, wọ́n á lè mọ̀ wọ̀lú lọ́dọ̀ wọ́n sì èmọ́ ti bẹ̀rẹ̀ sí ní wọ̀lú sí. ṣebí mẹ̀kúnnù ń pariwo látijọ́ yìí, mọ́ gbàgbége èèyàn tó wà ń lo òyìnbó tí ò tó wálé. àwọn tí wọ́n wálé ẹ̀mọ́ tó fojú wọn rí ní last year, èmi ìfẹ́nu mi announce bí èèyàn bíi 6 sí 7 tí wọ́n wálé. ìkan tí ẹ̀wà tó jẹ́ citizen Germany ni, German citizen ni, ó ra oko sílùú ẹ̀, ó dá oko lẹ̀, ó gba gbogbo àwọn èèyàn rẹpẹtẹ. nínú àwọn Fúlàní tó gbà síṣẹ́ ni wọ́n plan fún tó jí gbé. ariwo tí mo pa síta Yorùbá náà lé èsùmọ́ o. nígbà tí mo pariwo síta tí wọ́n fi tó sọ̀rọ̀ yẹn fún mi, tá a pariwo ẹ̀ síta, ìjọ́ kejì náà release ẹ̀ pẹ̀lú 5 good million naira ransom. owó tí ò ní receipt, owó tí ò ní thank you, owó tí ò lákọọ́lẹ̀. ṣerú ẹni bẹ́ẹ̀ tó bá ráyè dé Germany ẹ̀ padà, ṣáà padà wá lu ìmọ̀ láyé. ó dá mi lójú pé ńgbàtà arákùnrin yẹn ló máa buyẹ̀ pẹ̀lú ìsọwọ́ ni. a ní kò sí solution sọ̀rọ̀ lù yìí ju wípé ẹ jẹ́ kọ́ lọ́múdọ́mú yẹn gbé ká padà sí ìgbà táwọn Awólọ́wọ̀ ń ṣèjọba yẹn.
ẹ̀yin ò rí developmental project nílẹ̀ Yorùbá ni ẹ rí bá ṣe develop tó free education, free health services, first television station, the first university, Cocoa House, gbogbo ẹ̀ la ní lọ first Yorùbá ṣe because àwa la ní resources yẹn lọ́wọ́. Nígbà tó yá wọn kọ́ Mọ́lúbọ̀ ṣe 76 kọ́ni láyé àwọn Muritadọ Muhammed wọ́n kọ́ Mọ́lúbọ̀ abẹ̀sí ní fọ́ọ̀mù state wàhálà bá dé Haúsá Fúlàní ríra wọn bí ọ̀gá àní ní state kan wọ́n ṣe change ẹ̀ ní plate number tá n kọ orúkọ sí gbà yẹn àwọn kan lo sunshine àwọn kan lo payseta àwọn kan lo basket food of the nation àwọn kan lo oríṣiríṣi nígbà tí àwọn máa kọ wọ́n kọ born to rule others Sokoto ìbẹ̀rẹ̀ ní àwọn Fúlàní ìwà dáadáa àti Borno Maiduguri wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dọ̀yà háwọn èèyàn because they believe they have the power. Ọ̀gá Miyetti Allah ṣe gbọ́jọ́ tó jáde tó threaten one south west ó ní mélòó gan lè ra wa àti south west àti south east àti south south ó ní ta bá pa gbogbo yín pọ̀ ó lẹ́ẹ̀tọ́ 10% north ó láwọn làwọn máa decide ta ló máa rúlù lú ìtayé máa fi parẹ́ ẹ wá ní àṣì ìjókòó ẹni ká sì wà lọ́ndà àwọn yẹn kí Yorùbá fi máa ṣẹrú lọ ká má lẹ́nu ọ̀rọ̀ tó bá jẹ́ pé àdáwà ara wa jẹ́jẹ́ ká ní ọlọ́pàá tí ọ̀dọ́ àwọn olórí tá a ní iná o àwọn náà fẹ́ lẹ́nu tó bá tiẹ̀ di pé Yorùbá dáwà o torí ti ìwà Yorùbá wà nù Yorùbá ìwà dánìkànjẹ ìwà ìmọ̀tara ẹni nìkan wà nù Yorùbá o ìbá má jẹ́ bẹ́ẹ̀ ṣe báwọn kan ni wọ́n ń gbè lẹ́yìn Adédoyin against Timothy Adégòkè èmi Yorùbá sí Yorùbá ni ṣe báwọn alájẹbánu ìwà lẹ́yìn ẹ̀ àwọn kọ̀ọ̀kan ló wà lẹ́yìn Ìròmí Adédoyin tó ń jó lórí omi kì í ṣe àwọn kan onílù kọ̀ọ̀kan ló ń lù fún lábẹ́ odò ni ìbáwọn alájẹbánu iná ni ẹ̀ṣọ́ fẹ́ sọ pé àwọn ọmọ tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ láwọn ọmọ tó ń ṣẹlẹ̀ kọ́ńtírì kí ló dé tí wọ́n support àwọn ọmọ tó pariwo látijọ́ yìí ẹ jẹ́ ká máa lọ Yorùbá ẹ jẹ́ àpín a ní resources ta lè fi live gbogbo ta lè fi live wà lọ́wọ́ wa ní ta lè fi jẹ́yàn wà bẹ́ẹ̀ irọ́ bó pọ̀rọ̀ yẹn torí tí wọ́n rí jẹ àwọn gan ni wọ́n tún lọ ń ṣe gbogbo ẹ tó sọ̀rọ̀ pa lẹ́yìn wọ́n ń tọ́ya há wọn kiri ní gbogbo ọ̀nà tó máa fi arrest wọn náà wá kiri olóyè Sunday Igboho ẹ̀ mọ́ tójú ẹ̀ rí ẹ̀ mọ́ tójú ọmọkùnrin yẹn rí ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ sí wọ́n sọ di fugitive nínú ìlú tá a bí sí wọ́n sọ di tá a wà ń bẹ̀ wọ́n bá rí Nàìjíríà lẹ́nìí wọ́n á gbé ẹjọ́ ẹbí wọ́n pé kí lẹ̀ṣẹ̀ kì í ṣe tó ń pariwo kó máa ṣẹlẹ̀ nígbà náà kì í ṣe tó ń pariwo pé kí Yorùbá kó máa ṣẹlẹ̀ ṣé bó ló ń padà ṣẹlẹ̀ là ń witness yìí kì í tó ń là ń witness yìí ni ebó lójú oníkálukú rí yìí ẹ kí wá ní solution what do we want to do kí la rò pé solution kí la rò pa máa ṣe sí must we continue like this ẹnìkan ṣàlàyé tójú wọn rí nínú tírèènì yẹn ó ní first class ló wà táwọn olóró fi dé ó láwọn kọ́kọ́ gbọ́ gbàá àṣebọ́ọ̀bù ló dún irin tírèènì yẹn wúyọ báyìí ni ó ní tírèènì àwọn dànù lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n wá kó méje gbẹ̀jọ wọ́n yin àwọn tó máa yìnbọn wọ́n yin wọn níbọn wọ́n dẹ̀ ṣe kinní yìí pé wọ́n ṣe gbé tí ò sẹ́ tó lè mú wọn wàláhì wọ́n mọ ibi tó wà o wọ́n mọ fóònù nọ́mbà oníkálukú wọn wọ́n encourage wọn sí day in day out àwọn ẹni ń gba owó lọ́wọ́ àwọn èèyàn tó bá ti jí wọn gbé wọn gbowó ńláńlá lọ́wọ́ wọn tó bá gbowó tó wá tún fi ṣọlá gbà mí wọn pẹ̀lú mi dànù pẹ̀lú pọ́n gbowó lọ́wọ́ àwọn ẹbí ẹ̀ kí wá lẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ fáǹsì ṣẹ̀ fáǹsì tó dájọ́ kú fún láìpẹ́ wọ́n ná yọjọ́ púpọ̀ wọ́n yìí sí life jail kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tó yàtọ̀ síta Fúlàní ṣe
bí wọ́n ṣe mú efas tán dájọ́ fún bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kọ́kọ́ ògbà Fúlàní náà kan lọ dájọ́ fún wọn náà àyè kí wá ní ìyàtọ̀ méjèèjì oríṣiríṣi everybody ti sọ Vice President Ọ̀ṣínbàjò wọ́n yọjú sáwọn ẹni lọ́spírù wọ́n lọ kí wọn bẹ́ẹ̀ náà ni Senator Governor El-Rufai ti Kaduna òun náà lọ bẹ̀ àti Yẹmí Ọ̀ṣínbàjò tó lọ bẹ̀ àti arákùnrin tó ṣàlàyé tójú àwọn rí bó ṣe ṣẹlẹ̀ ìyà tóun jẹ lọ́nà ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn. Mo ń bọ̀. It's been a traumatic week for the people of Kaduna State. From the attack on a village that led to the death of more than 50 people, to that of the airport which left 2 persons dead, and then the attack on passengers traveling from the nation's capital, Abuja, to Kaduna by rail. This brings the Vice President to Kaduna State in company of the Governor. They visit the 44 Army Reference Hospital. Thank you. Thank you very much. Thereafter, they proceed to the St. Gerard's Catholic Hospital in the Kakuri area of Kaduna metropolis. Several families have been thrown into mourning with the loss of 8 travelers from Monday's attack, while others have sustained various degrees of injuries. Some of them narrate their ordeal. We just had the sound of like a gunshot or anything. We can't judge what is that. So the train started shaking. After like some minutes, the train just fall down by its side. So after that, we started hearing the sound of a gunshot. So they just break the door of the train through the VIP side. They just came in, carry some people, many people, they shoot many people, they carry many people, take them inside the bush. Before the gunshot, it was like a bomb, but we couldn't understand what was it. So all of a sudden we started hearing guns, and I was shot on my legs, and after that I don't know what's happened again, but we just lie down on the floor and we saw those guys busy abducting some of the passengers. After the visit, the Vice President addressed journalists, during which he expressed the President's condolences to those who lost loved ones, promising that government will do whatever it takes to stop a repeat of the tragic incident. Well, first of all, to extend the condolence of Mr. President and the government to families of those who lost their lives in this terrible tragedy, and of course the families of those who are injured, and all of the victims of this very unfortunate and tragic incident. We remain resolute in our commitment to ensuring that these sorts of things are prevented, and that as quickly as possible services are restored, and that the type of safety measures that are required are put in place. Kaduna State has witnessed several attacks in just a week, and as a result, government may need an urgent review of the state's security architecture in order to assuage the fears of citizens amid these challenging times. We are about like 25 or more women, men and children. 25. So 4 of them were following us where they are taking us. Yes. Right from the beginning, they did not even open the train to enter the train. They shoot at the window. Okay. Because I was at the first class, last coach. Okay. So they came in. Before they were even thinking there is nobody within the coach. But later one of them came in. Got into the train and now inform the others that there are people, because as immediately he came in, he saw a lady by the first chair there. So he now informed them that we are in, because already we are all under the chairs. We are all lying down under the chairs because they were shooting. Because being the last coach, the first thing we witnessed there about the accident is taking off the lights
then we start feeling the impact of the derailment of the train. Okay. So there the train stopped. Immediately the train stopped, the armed men with us, they started shooting. Okay. Shooting back at them like 10 minutes. Then everything becomes silent. Another 20 minutes silent. Then we started hearing Allahu Akbar. Then I heard one of them was saying that Oga means the Jirgi. Okay. So then another 20 minutes silent. I started to hear move. So I anticipate that maybe they started packing people from the other coaches. Okay. That is what brought me to when that one now came in and packed us. The place where the train stopped is a little bit hill. It's a hilly area like that. Yeah. So one is at the door side where we are using window to come out. The others are inside, taking us out, fishing us out. Then there's another one on top there. About 3 of them on top of the train. On top of the hill. Where they will now carry us to the other side. Okay. So they started asking us to climb the hill and go up. Because where that train stopped is like there is a bridge ahead. So it's somehow, so they now take us down up there, line us. That railway barrier, that wall. Yeah. So they now assemble us there. There is an old woman who cannot walk. And there is another person that they shot at him from behind. He was wearing blue kaftan and blood all over his body. He cannot move. While we are sitting down waiting for their own instruction to move, then they now ask us to move. Then we move. That old woman, she's with her daughter. So they now ask the daughter to join us and the woman to stay behind. The lady protests a little bit and they said they will kill her if she don't follow. So we keep moving. They left the old woman there? Yeah, they left the old woman there. Then we keep moving. As we are moving inside just grasses like that, there is no even sign of any path that we are taking. So like maybe 10 minutes or so, getting inside, coming up, then eventually later we now came into this cow footpaths, where there is a footpath that which is not a tar road, a road that cows do follow. Yeah. So from there, we are about, I can say like 25-30. So there are 4 that follow us. There is 1 in the front, and 1 in the middle, and 2 at the back. So what I first witness is they don't have torchlight. They only have phones. Even when they are lifting us up, somebody was asking about torch, and there is no torch. So when we keep moving, there is no torch that can see far. Yeah. And both left and right, we are moving inside bush. When we get to that cow route, both left and right is a forest, it's a kind of bush, a thicker one like that. So I now understand that the one in the middle inquire from the one from behind that the other people came, that is the people that they left behind. They asked them. This is good news to all. But first of all, write this number down. 1-845-293-8937. You will get through to Define Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises. Wow! The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive. Interesting. Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable. Gbogbo ń tójú wọn rí ní ojú rin ní train àtàwọn tí wọ́n wà lọ́spítù torí kó yọ òun la rí. Airport ńkọ́ níbo ló wá kù tó safe Nàìjíríà.
security là ń sọ ẹyọ kan la ṣe ń sọ yìí o ṣẹ́nu ọgbà tó ti bẹ̀rẹ̀ àwọn tí wọ́n pa ní EndSARS àwọn panel èsì tí wọ́n bá bọ̀ kí náà wá ṣe sí látijọ́ yìí ẹni mélòó náà fún ní compensation ìjọba ta ló máa mú mi ìgbésí ayé ta ló máa mú mi tó ní kálukú ń lò ní Nàìjíríà lẹ́ni everybody believe I can do anything and go scot free láti ìdájọ́ tèmi kò sí ọ̀rọ̀ míì ju pé ẹ jẹ́ kọ́ lọ́múdọ́mù yẹ gbé kò ní kálukú tí ẹ̀ ṣèjọba rẹ̀ nà káwo kí ló fẹ́ ṣẹlẹ̀ because ẹ rí àkànpọ̀ tá a kànpọ̀ yìí it's not working anymore kò dẹ̀ sí nǹkan tí ó jẹ́ kó work the constitution we are using presently is wrong. Number 2 ni pé àwọn kan prove superiority over another clan whereas ìbí òjù bí o bá a ti ṣe bẹ̀rù la ṣe pọ̀ mọ́ kò sẹ́rú ní Nàìjíríà Yorùbá kì í ṣe ẹrú ẹnikẹ́ni Yorùbá ò lè ṣẹrú láíláí a lè torí bá fẹ́ jẹran ká máa pe màálù ní bọ́ọ̀dá nígbà tí wọ́n ti fẹnu ara wọn sọ fún wa pé àwọn làwọn dìtàmí ẹ̀ tó máa rúùlù ibẹ̀ ló yẹ ká ti mọ̀ pé àṣà aláṣà ó yẹ ká ti gbé bọ́dì ẹ wà rí bọ̀dá mi òkè ọ̀hún tó ń sáré kiri ìbá máa rí nǹkan tó máa bá bọ̀ á fojú ara wa rí nǹkan tó máa bá bọ̀ ẹ tó jẹ́ state chairman PDP ní Lagos State ọ̀dọ́ ìkan náà gbogbo wọn kò sí yàtọ̀ o àmọ́ nígbà míì tẹ bá lísìn sọ̀rọ̀ wèrè nígbà míì ọ̀rọ̀ ọlọ́gbọ́n kọ̀ọ̀kan máa wà ń bẹ̀. sẹ́nétọ̀ yìí former sẹ́nétọ̀ ni wọ́n sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kí ló ń ṣẹlẹ̀ ìtú táwọn arábí ti pa fún Awólọ́wọ̀ rí ìtútàn ti pa Fábíọ́lá rí bọ́n ṣe máa ń tàn wọ́n rèé a máa wà lẹ́yìn ẹ fọkànbalẹ̀ àwọn náà dẹ̀ máa gbówó ńlá láwọn máa gbé lọ fún wọn bọ̀ tó bá dibi tí ọ̀rọ̀ ti matter most wọ́n yà yẹ̀ wọ́n gbálẹ̀ bàbá yìí sọ̀rọ̀ yẹn mo fẹ́ kájọ tẹ́tí gbọ́ bóyá jẹ́ ìkìlọ̀ fún láńlọ́ọ̀dù bọ́dúlọ́mù káwọn náà gbọ́ sí ti pé àwọn aráabí ń tọ̀ wọ́n ní ìyí tó dáa jù solution sọ̀rọ̀ wa ó ní kẹ́ ẹ jẹ́ kí Yorùbá máa bọ̀ nílé ẹ jẹ́ kí yọlọ́múdọ́mù yẹ gbé ẹ jẹ́ kó ní kálukú ṣèjọba ara ẹ̀ bẹ́ẹ̀ bá tẹ̀ wá fẹ́ jẹ president ilẹ̀ Yorùbá lórí gbà yẹn lábàṣà kò sí wàhálà àmọ́ pé Nàìjíríà ẹ tún dànù mò ń bọ̀. The empire of freedom, of taking all the money. You can see the bullet vans moving in a community of poor people with aeroplane, with aircraft. That is too much money, which could have been invested in industry. Dangote has taken over our own Freeport zone with 650,000 capacity of refined oil. That is a person with a focus. Mr. Man, with this big money, go and establish an industry like that. Don't focus on politics. Go and read Awolowo's book. These people are deceiving you. They will spend all your money and they will hit you at the back. I can assure you, anybody who does not know the politics of Nigeria will think money is everything. You have money, you use your money to influence their own victory. When it comes to your turn, they will teach you politics. These people are far, far ahead of us in political analysis. You are wasting your money, Mr. Man. They will never, never allow you to rule. It's not possible. When the chips are down, Awolowo will tell you what you went through. Zik will tell you what you went through. These are masters in the game. You cannot protect them.
Don't take them for granted. They are not as simple as you are looking at them. They are more advanced if it comes to power. They know how to use power. They know the importance of power. In the chemistry of Nigeria, we have taken over the banks from them. Telecommunication, NEPA. What is left other than power? They will not joke with it. They will not leave it. And they have shown us that they not have the power to rule forever. And that is why I laugh at people of the Southern extraction when they are jubilating. They are jubilating in foolishness. How so, sir? They will teach you politics. You see, go and read the history of Nigerian politics. You will know what I'm talking about. These people, they will pretend they love you. But when it comes to power play, they are masters. Take my words for it. When it comes to power play, you will see the real Fulanis. Fulani jiyàn gbé nílẹ̀ Yorùbá, wọ́n jiyàn gbé nílẹ̀ Haúsá. Dáàdì wá dẹ̀ kó nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ lọ fún wọn lówó ní north. Tí ò ń ṣe owó kékeré, 50 million upward. Wọ́n dẹ̀ fà wá Yorùbá lẹ̀ pé àwa relevant. But at the end of the day, he's going to receive the shock of his life. Torí pé àwọn ẹni máa tó ṣú wọn. Ní tèmi o, mi ò rí solution sọ̀rọ̀ ilẹ̀ yìí ju pé ẹ jẹ́ kí Yorùbá máa lọ lé. Iléyá ọmọ Yorùbá ọdún Muslim. Ṣé rí láì ṣe bẹ́ẹ̀ pọ́lọ́múdọ́mù yẹ́gbé irọ́ la ṣe ń pa o. Bet ṣé rí fẹ̀yìn olórí wa látorí ọba lórí ìjòyè lórí olóṣèlú ohun tó dá mi lójú ni pé dídákẹ́ yìí aburú ló máa fà sórílẹ̀. Ẹ lọ wo gbàgbéje àwọn èèyàn níta tí wọ́n fẹ́ wálé tí wọn ò lè wálé, ilẹ̀kùn ti tì mọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ń sá kí wọ́n má jí àwọn gbé, ọ̀pọ̀lọpọ̀ ń sá káwọn má forí kó. Àìmọye tó ti wá bẹ́ẹ̀ tó ti blame ara ẹ̀. Ó Nàìjíríà di ibi táwọn èèyàn máa wá tí wọ́n máa yọ wá ẹni bá ti ẹ̀ jàjà láyà bó náà bó ń fẹ́ wá á yọ wá yá yọ padà ni. Kéèyàn fà ìmọye ọdún ṣiṣẹ́ lóyìnbó kó dẹ̀ wà lé ẹ̀ tó kọ́ sí Nàìjíríà kó ń fẹ́ wá sí mi. Àwọn èèyàn rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ òrìlé yẹn wá mọ́ o. Ṣé bẹ́ẹ̀ ni kó ṣe máa lọ? Ọmọ Nàìjíríà ọ̀rọ̀ rí ẹjẹ́ àjọ gbé yẹ̀ wò. Kò sí solution jù pé in tí wọ́n ní ká sign ṣé gbàgbé ẹ̀ sign ẹ̀. 5 million yẹn ó yẹ kó ti pé ti pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ mọ bóyá máa sign ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ mọ ẹlòmíì ò tiẹ̀ gbọ́. Ṣùgbọ́n a gbọ́ ọ̀pá ẹni tó gbá kò tí ì dìbò. Wọ́n ń bọ̀ wá bá wa láìpẹ́. Wọ́n á tún gbé ráìsì kíkan wá. Wọ́n mọ̀ọ́mọ̀ máa fìyà jẹ mẹ̀kúnnù ni. Torí kíkẹ́ ráìsì wọn tán máa gbé wá lè jọ yín lójú. Àtàlùbọ́sà ńlá kan. Wọ́n tún gbé bọ̀ láìpẹ́ wọ́n máa tó dé. Wọ́n á tún ní kẹ́ tó wá dìbò fáwọn. Ìbéèrè kan ṣo ní kẹ́ máa bi wọ́n. Ǹjẹ́ lè sọ fún wa nǹkan méjì tẹ́ ṣe gbà tẹ́ wà bẹ́ẹ̀ níjọba tó fẹ́ tán yìí? Ẹ sábì wọ́n léèrè nǹkan méjì. Báwo ni security? Báwo ni infrastructural facilities? Ṣé iná lẹ fún wa déédéé ni? Àbomi ló yọ. Omi ẹ̀rọ Nàìjíríà ó ti dohun tán ti pẹ́. Gbogbo ẹni bá kọ́lé tuntun sí àfi kó máa wá 500,000 700,000 tó máa fi gbẹ́ bọ́ o. Ó di kó lọ máa wá generator ńlá, generating plant ńlá. Àwọn kúkú ni wọ́n jẹ́ chairman nubẹ̀. Àtìkù ló kó gbogbo ẹ̀ wọlé. Wọ́n ya ba náà wá jẹ́. Wọ́n wá lọ wá generator ńlá. Generator 5 million 10 million ló máa rà láti máa fi fuel, láti máa fi tanná sílé. Pẹ̀lú ẹ̀ wọ́n tún máa mú bíìlì wá. Wọ́n ní crazy bill. Wọ́n tún máa mú crazy bill, bíìlì tó ń ṣí èrè. Wọ́n tún máa mú wá fún wa. Kí ilé kan ṣoṣo máa gba 20,000 láàrin oṣù kan owó ná. Àrílé tó ń gba 100,000 150,000 lóṣù kan ṣo. Iná àwọn àdẹ̀rí lò. Bílé bá ṣe tó lówó náà bẹ̀ ṣe máa tó. Pẹ̀lú ẹ̀ náà o generating plant ńlá o, mẹ̀kánò láyé máa ra o. Diesel lẹ máa fi fuel ẹ̀. Wọ́n á dẹ̀ tún máa mú bíìlì wá. Ẹ tún máa sanwó náà.
ẹ fẹ́ ẹ̀kọ́ ẹ̀yin tẹ́ bá ń lo prepaid ṣe bẹ́ẹ̀ mọ system tó ti ṣe sínsìn ẹ bá ti lè tọ́ná lẹ́ẹ̀kan irú tó jẹ́ tẹ́lẹ̀ 10 units 15 units ló máa já 200 units ló máa já dànù lẹ́ẹ̀kan sí wọ́n ti mọ̀ọ́mọ̀ wọ́n ti fast track ẹ̀ níbo wá ló kù sí níbo ló kù sí ẹ mọ iye tó ń ṣe dọ́là wá ń sìn mo mọ̀ dájú pé iná ilé lọ́mọ oko yín sì máa yágbẹ́ nígbà tára yẹn bá níyín dáadáa ẹ ń padà bọ̀ wá bá Yorùbá nílé o I am too sure ẹ yà jẹ́ kájọ gbé àgànlẹ̀ yìí nísìn kó lè dórí ẹ jẹ́ kájọ gbọ́ràn sí igbe Yorùbá kájọ gbọ́gbé tí Yorùbá ń ké igbe kan ṣoṣo náà lẹ́fúribọ̀dì ké igbe wo ni ẹ fún wa freedom ẹ jẹ́ ká gbalẹ̀ Yorùbá ẹ jẹ́ kí Yorùbá dá dúró ẹ tí ẹ gbà wá láyè ká ṣèjọba wa fọ́dún 10 káwo kí ló fẹ́ ṣẹlẹ̀ àti ṣe rí nígbà ayé Awólọ́wọ̀ nígbà tá a ṣe ń ṣe regional ṣé ẹ mọ̀ bá a ṣe ń ṣe ń gbà yẹn ni ẹ wo developmental project bó ṣe wálẹ̀ Yorùbá gbàgbéjì àwọn tó ń da yérú sí púpọ̀ nínú wọn ló fẹ́ fi ẹni tó là kọjá ṣán wá ṣerú ẹ̀ fún wa mọ́ wọ́n ti gun bíríìjì wọ́n ti gòkè odò àwọn wá já afárá mọ́ wa lẹ́sẹ̀ àwọn wá graduate tán wọn ò ríṣẹ́ fi ṣe ọmọ kàwé kò rí kan fi ṣe àwọn ọmọ ìdíyà ọkùnrin wọn di yahoo sí gbòòrò obìnrin daṣẹ́wó ni wọ́n ṣe ń rí wọn lò bó ṣe wù wọn àmọ́ iye tó ti lọ tí ò dé mọ́ nínú àwọn obìnrin bí wọ́n ti ń gé ọyàn náà ṣe ń gé ìpín abẹ́ ni wọ́n ṣe ń gé orí àtẹ́lẹwọ́ ńkọ́ ọkàn ńkọ́ wọ́n ní orúkọ tán fún kọ̀ọ̀kan abẹ̀bẹ̀ transformer bọ́ọ̀lù àtoríṣiríṣi dàgbàjàgbà bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ èèyàn wá dùn lẹ́nu wọn bí ẹni tó ń mu tíì wáìnì òdùn lẹ́nu wọn mú àfẹ̀jẹ̀ èèyàn torí pé wọ́n fẹ́ jẹ́ èèyàn wọ́n fẹ́ jẹ́ nǹkan ṣèbáyé kan náà ta wà yìí ọlọ́run wo gbogbo wa gbẹ ìtẹ́ jẹ́ lórí ẹ dúró níwájú ọlọ́run ọba àròjọ bẹ́ẹ̀ ṣe ṣe lé ayé sí ẹ continue in tó dùn mọ́ mi ni pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń kójọ yìí ẹ ní gbé kankan lọ́nú ẹ̀ oríṣiríṣi la ti gbọ́ o ètò kó bílíọ̀n àwọn owó tí wọ́n ní wọ́n ya máàkì fáwọn security ṣé báwọn kan ni wọ́n ń kó sápò táwọn ẹni dẹ́ ń pa gbèjégbèjọ ní Nàìjíríà tí wọn ò ná owó kankan sí security tó yẹ pé tó bá ti bọ́jẹ̀tì ẹ̀ bá àwọn kó sápò ni wọ́n wá máa ṣàdúrà kí ìlú máa dàrú sí káwọn lè máa dolówó sí ọlọ́run ń bọ̀ wá bá yín ọlọ́run ń bọ̀ wá bá yín ọlọ́run á ṣe dáadáa fún wa ẹ jẹ́ ká máa ṣàdúrà ó dá mi lójú pé kò sẹ́ńtọ́ lọ ń dá tó gbàgbé lágbára ọlọ́run ọba a ní kú sógun Fúlàní wọn ò ní jí wa gbé a ní jẹni tán wá lágbára ọlọ́run láyọ̀. bọ́nà bá jìnnà jìnnà àdópin o àti sáré àdópin aré àmàtí jìyà àdópin ìyà o àti sunsun àti kan ògiri ó má ti gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé ayé òní kóró kálọ̀ dífá ọ̀run wo láyé náà la ó wà títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀ ẹkún akọjá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá ọjọ́ ayọ̀ súnmọ́lé o. di láéláé pọ́npá ó mà di láéláé pọ́npá Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan ó di gbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o. yé ẹ dìde dìde bí ológun ẹ bá jàgà sílẹ̀ o ẹ rántí àtọmọdọ́mọ kò ní sún wa kò ní rẹ̀ wá tá ó fi ṣẹ́gun tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀ rẹ́ẹ̀dì òní ní dúró kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n kẹ́dúró gbọ̀n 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 àtùpàgbé oníkan yóò.